ìpí Olúwa Ọlọ́run ṣe sí dá ọ̀run àti ilẹ̀. Ìgbọ̀yé Olúwa Ọlọ́run dá ilẹ̀ àti ọ̀run, kò tó ì sí igi oko kan eri ilẹ̀, ìtí oko kan ò sì tó ìfù sí eri ilẹ̀. Ìtorí pèrí Olúwa Ọlọ́run ọ̀tọ́ ìrọ̀jò sí eri ilẹ̀, kò sì sí ònìyàn kan yé mọ́ ro ilẹ̀. Omi kan sun jáde kó abẹ́ ilẹ̀, ó sì mú gbogbo eri ilẹ̀ tutù. Olúwa Ọlọ́run mọ ònìyàn pẹ̀lú ìrẹ̀pẹ̀ ilẹ̀. Olúwa Ọlọ́run mí èémí yè sí i mọ́fu, ònìyàn sì di ẹ̀dá alààyè. Olúwa Ọlọ́run gbin ọgbà kan sí erílẹ̀-èdè Édẹ́nì, yóò wọ ẹ̀rí ìlà oòrùn. Olúwa Ọlọ́run gbé ònìyàn yọmọ sí iná ọgbà náà. Olúwa Ọlọ́run jọ̀ fún igi eléso eríṣiríṣi, yóò dùn, yóò sì dá ojú, ó fù jáde kó abilẹ̀ sínú ọgbà náà. Olúwa Ọlọ́run gbin igi yéso rẹ̀ mọ́ fònìyàn ìyè, àti igi yéso rẹ̀ máa ń jọ̀ fònìyàn mọ ohun yọ̀ da, àti ìwé kọ̀ da sí àárín méjì ọgbà náà. Odò kan kó erílẹ̀-èdè Édẹ́nì, ó ti lè mú gbogbo ilẹ̀ ọgbà náà tutù. Ó ti ibẹ̀ lọ, odò náà pín sí ipa mẹ́rin. Erúkọ odò àkọ́kọ́ li Píṣónì, òun ló yí gbogbo erílẹ̀-èdè Áfílà ká. Ibi yẹ wúrà wọ̀, wúrà erílẹ̀-èdè náà sì jẹ́ olówó iyebíye. Igi olóòrùn dáadáa yẹn ń pè yí élíọ́mù ka ẹ̀ náà wọ̀ ọbẹ̀, àti òkúta iyebíye yẹn ń pè yí onísì. Erúkọ odò èkejì li Gíónì, òun ló yí gbogbo erílẹ̀-èdè Kúṣì ká. Erúkọ odò ẹ̀kẹta li Tígírì, òun ló ṣàn lọ ìlà oòrùn ilẹ̀ Asiria. Erúkọ odò ẹ̀kẹrin li Éfárátì. Olúwa Ọlọ́run gbé ọkùnrin náà sí inú ọgbà Édẹ́nì, ó ti lè mọ̀ ọ̀rọ̀ àti ó ti lè mọ̀ bójútó. Olúwa Ọlọ́run pàṣẹ fún ọkùnrin náà pérí, ó lè jẹ gbogbo èso igi ó wọ inú ọgbà náà, àmọ́ ó gbọ́dọ̀ jẹ èso igi ó lè jọ fóònù ọmọ ohun yọ̀ da àti ìwé kọ̀ da. Ìtorí pérí dájúdájú ìjọ yọ̀ bá jẹ ẹ̀ kú. Olúwa Ọlọ́run sì sọ pérí, kò dáa fún ọkùnrin tí ó dáwọ̀, mọ̀ ṣe olùrànlọ́wọ́ kan yé mọ́ òun ká ẹ̀ náà fún. Olúwa Ọlọ́run sì gbá gbogbo àwọn ẹran oko àti gbogbo àwọn ẹyẹ ojú ọ̀run, yóò mọ́ tilẹ̀ wọ́n fún ọkùnrin, ó ti lè wo erúkọ yìí ọkùnrin náà máa sọ wọn. Fún gbogbo ẹ̀dá alààyè, ó lè máa jẹ́ erúkọ yìí ọkùnrin náà máa sọ wọn. Ọkùnrin náà sì sọ gbogbo àwọn ẹran ọ̀sìn, gbogbo àwọn ẹyẹ ojú ọ̀run àti gbogbo àwọn ẹran oko yìí erúkọ. Àmọ́ ọkùnrin náà ò rí olùrànlọ́wọ́ kan yóò wọ̀ pòun ká ẹ náà. Olúwa Ọlọ́run sì mú ọkùnrin náà sùn wọ̀rọ̀. Ìgbọ̀nyé ń sùn, Olúwa Ọlọ́run yọ ekunku ẹ̀gbẹ́ rẹ̀ kọ̀ṣo, ó sì fu ẹran ara dípò rẹ̀. Olúwa Ọlọ́run dá obìnrin pẹ̀lú ekunku ẹ̀gbẹ́ yọ̀yọ̀ kú ọ̀rọ̀ fún ọkùnrin. Olúwa Ọlọ́run gbá obìnrin náà wọ́n fún ọkùnrin. Ọkùnrin náà sì sọ pérí, ìsẹ̀yìn yè olí èlì ekunku iná ekunku mi, ẹran ara iná ẹran ara mi. À ń mọ̀ pé iye obìnrin ìtorí pérí ayọ́jáde kò nọkùnrin. Ìtorí náà ọkùnrin ó fún bàbá rẹ̀ àti ìyá rẹ̀ sílẹ̀, ó sì mọ́ sopọ̀ pẹ̀lú ìyàwó rẹ̀, àwọn méjèèjì ó sì di kọ̀ṣó náà. Ọkùnrin náà àti ìyàwó rẹ̀ wọ òhòrìwò, àmọ́ ojú ò tì wọ́n.